Amen. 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 Wala quwwata illa billahi al-aliyyil azim. Wala quwwata illa billahi al-aliyyil azim. Wala quwwata illa billahi al-aliyyil azim. A'udhu billahi minash shaitani rrajim. Wa laqad kunni amma dayasi wa jurum. Inta baqta wa jurum kasbuh. Wa tija. Ni ka mo ko ban du e to je ba ni jo kan pe ni ko so fọlọ so fọlọ n pe nkan tin pe je ba ni jo kan ko mi wo lo mu fe ko mu ku de ko mi wo la ti tu bi e wo la agbara re wo la ase wo la tu bo ba da niyan ko si fọkan si bi aniyan un ni n pe pelu ogbo ọlọrun ka to dide bi yi.